Hi everyone, hello Nigerians. My name is Yeye Mojisola Oshewa. I live in Paris. Please share this video as much as you can. Information has reached me, Tinubu, that you are in France. I beg everyone, please share this video as much as you can and start tagging UN. Start writing UN. We need you. UN, we need your help. Tinubu, listen and listen good. If there's anyone that welcome you in Paris, they just want to waste you. Paris will never accept you. They don't support evil men like you. You can't demand asile here. I wanted to go live on Facebook, but I don't know what happened to my Facebook page. So I'm obliged. I have to compulsorily come through WhatsApp. Please help me to distribute this out. Throw it on Facebook. Throw it anywhere. Twitter, anywhere. I was woken up by Ramon, a guy here in France. Over 5 people has already called me this morning. There's one auntie, Lanre, she lives in Rouen too. She was crying while calling me. There are people from London, Sheikh Makinde, he called me again. From London, many people, they have thrown many videos. People need my voice and I'm going to leave it. Baba Tinubu, you are gone. Oh, Leniya Agbaya. Nítorí pé ti rí pé ambition it was at stake. Any call máa pa àwọn Nigerian youth. I was crying yesterday. Mo lọ ṣe shower ni mo dé ọkọ mi sọ pé wọ́n pa Eniola Badmus àṣà ọmọ lọ́bọ̀ òkú. I was just crying. Ọmọ yìí bọ́gun lọ. Ní jẹ́rìí tọmọtọmọ Tinubu. Ọlọ́run gbọ́. Àtàlálẹ́ àtàláàárọ̀ àtọlọ́sàn àtọnírọ̀lẹ́ àtọlóru. Wọn ò ní jẹ́ kẹ́ ṣoríire láyé tọmọtọmọ. Àfọmọ yìí tó sọ pé ó ń mú nọ́mbà yìí sílẹ̀ yẹn. Ọlọ́lọ́mọ kan tẹ́ fojú ọmọ yẹn náà rí nínú ilé tọmọ yẹn fi kó bá yín. Ọlọ́lọ́mọ ojú ń tẹ́ fojú ọmọ yẹn rí tó fi kó bá yín. Kí ló dé ṣe fẹ́ dọ́lọ́wọ̀n ọba ní ẹgbẹ́ Ṣadé mélòó lọ́jọ́ orí Ṣadé ẹni kó máa jẹ̀yà lọ́jà. Ṣóhun nìkan ní àwọn ẹgbẹ́ Màámi Àbíbátù wà ń bẹ̀ fi wọ́n jẹ̀yà lọ́jà ẹni kó mọ̀ yẹn lọ máa jẹ̀yà lọ́jà. Ẹ̀yin tàtàtàtà tó gèètì ṣé Lagos State níbi tó gèètì ni. Nítorí pé ilẹ̀ fi Saheed sórí oyè ọba Saheed Elégùṣì ẹbẹ̀ sí pé lórúkọ ẹ ti gùn agáragàrà jù ẹ tójú ilẹ̀ mọ́lẹ̀ ẹ dóde èlé kí ọ̀ọ́ni kí ló dé kí ló ṣe yìí kí ni pọ́blẹ́mù yín gbogbo wèrè tó wà lórí brain yín egbò òṣì tẹ̀mú tó da brain yín rú yẹn ìsìn ilẹ̀ máa get well France tẹ́wá yóò lè gba èmi àti yín kẹ́ lọ kọ́lẹ̀ gàrá ni èmi báyìí ni màá kó bá yín France government don't accept asile. Bola Tinubu, if we buy acceptance on asile, il est mauvais, il est tuya. Apààyàn ni yín wọ́n ní accept asile yìí. Ibi tẹ́wá yìí gọ́gọ́gọ́gọ́, ó máa látọ̀, ó máa níyọ̀. Ó máa lọ́rọ̀ ló máa bá yín fi máa gé sí. Ibi tẹ́wá yìí kò ní rọgbọ fẹ́mi àti yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ilé ọ̀gbà báyìí ọ̀nà ọ̀gbà ló ń ṣa ewé ara àgbà. Àṣìlọ àṣìbọ̀ báyìí òun ní ilẹ̀kùn àgọ́rọ́dì. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí n lójú oorun látàná yẹn tí mo sunkún títí àwọn ọmọ mi wà traumatized báwọn ọmọ yóò ṣe ní ìfọ̀kànbalẹ̀ tọ́ọ̀ ní lójú oorun nìyẹn ẹkún náà máa sun àtàárọ̀ yín àtọ̀sán yín àti ìrọ̀lẹ́ yín àtàlẹ́ yín ẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ lórúkọ Jésù gbogbo ń tẹ́wá fi àárọ̀ ọjọ́ àti ọ̀sán àti ìrọ̀lẹ́ àtàlẹ́ yín kójọ lójú yín báyìí náà ló máa run o Sanwó-Olú ìwọ káre ń tiẹ̀ sórí pé o ti kó bá ìyá ẹ̀ wọ́n náà ti lọ sùn lé ìyá ẹ̀ ẹ̀yin yóò tẹ́ gbọ́dọ̀ stop ẹ ò gbọ́dọ̀ stop. It's a pity that I'm not in Nigeria. Ìjà yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Please tag everybody. Ṣé rí pé mo sì sọ few weeks ago nígbà 1st October wípé a nídìí bọ̀dá Sunday Igboho sẹ́ a nídìí Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀yẹ́ pè wọ́n ṣáláàfin ti jáde kàkà kí bá mi Aláàfin jáde ọ̀rọ̀ Bádírá náà sọ kiri láìpẹ́ yìí few months ago wọ́n lọ rún Bádírá sá lọ ìyàwó bíi méjì fẹ́rẹ́gẹ kí ló kọ́ wá pẹ̀lú gbogbo yẹn ṣọ́tọ́ọ̀sì ṣọ́ka lójú yín wọ́n ti lọ gbọ́ pa àṣẹ ọba of Lagos wọ́n bọ̀ wá kó ti yín náà bámi ọ̀ní ṣé mi ò sọ fún yín kàkà kẹ́yìn náà dá sí kàkà kẹ́ fi voice yín kún kàkà kẹ́ ẹ̀bẹ̀ àwọn ọmọ yín bẹ́ẹ̀ ṣe ju Olúgbò lọ lẹ́ máa sọ káàkiri bámi Olúgbò kò yẹ yín náà lẹ nítorí ẹni lè ṣe gbágo yín ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o tí pààyàn tó ṣe rí pé ojú tì yín àbí kò tì ṣé ojú tì yín àbí kò tì bọ́n yín àwọn ọmọ tẹ́ ń pa wọn lọ àwọn ọmọ tẹ́ ń pa wọn kúrò wọ́n ṣe sit down we will not go ṣọ́tánìsì ṣé wọn tún ti jí wọn tún ti bẹ̀rẹ̀ president yìí tẹ̀ mọ̀ pé ó níṣòro etí ìsí ilé tí yẹ ṣẹ̀ṣẹ̀ máa gbádùn ìsí ni igi wèrè tó ti gbé tí ẹ̀ láti ọ̀run wá ṣọ́bìlì fóun lágídí ni ṣọ́tán wọ́n ti dìde nìyẹn they have started the youth have started and they will never stop nǹkan tó ṣẹlẹ̀ gangan tó ń ṣe ní gbogbo àwọn Ivory Coast tó ń ṣe ní Iran tó ń ṣe ní every other country Nigeria is already fucked up ṣọ́tán nìsín
àìmọye ibi tó ti sun lẹ́kọ̀ọ́ wọ́n ti sun banks wọ́n ti sun toll gate kí lè fi toll gate ṣe Tinubu Lagos to Lagos àbí kí ni àjà Lagos to Lagos. I grew up in Lagos, so like I used to say, kí lè ṣe tó gate fún. Pẹ̀lú ẹ̀ ní ó yá àwọn èèyàn wa bọ̀, wọ́n fi ilẹ̀ sí tara yìí ni. Wọ́n fi ilẹ̀ sí tara yìí ni. Ipò kẹ́mọ́ wọ́ọ̀rì. Gbogbo ẹ̀ náà ló tẹ́ wọn lọ́rùn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ kò tẹ́ yín lọ́rùn. Ojú kòkòrò ọ̀fọ̀ olè tẹ́jà. Gbogbo wàhálà tẹ́ ṣe títí tẹ́ sá lọ Canada ẹ̀ tún ti ń sá kiri nísìn. Ẹ̀ tí sàtó. Ṣé fẹ́ gbọ́? Ewé orí omi ò kì í nísinmi. Tinubu Jagaba ò ní nísinmi. Láàárọ̀ ò ní nísinmi. Ọ̀sán ò ní nísinmi. Ìrọ̀lẹ́ ò ní nísinmi. Alẹ́ ò ní nísinmi. Tálálẹ́ bá ní kó dá fún Tinubu aláàárọ̀ ò ní gbà fún ìwọ náà rí ọ̀ọ́bí 2023 ń tó ṣe fún bàbá Ọbásanjọ́ ṣó o padà gbẹ̀san ẹ̀ báyìí lórí ara ẹ̀ tóró ọ̀rá gbàfin ṣó ti ríbi tó padà yọrí sí fún ẹ̀ o ò lè débẹ̀ kó o kú o ò lè débẹ̀ ò lè jà sí lìmbí ibi tó tẹ̀ wọ́ọ̀sì ló ti wáyé torí France ò tẹ̀ fẹ́ wàhálà French don't want problem so French tó tẹ̀ wáyé kò lè bí ẹ kò lè fẹ́ fún ẹ rárá àfi kó yà sápamọ́ o nítorí èmi kí n sọ fún ẹ gàrà mo ti rí kí àwọn tó máa wá jojú ẹ tó bá bí ẹ kú kó dárúkọ bí tó wà fún wa tábà ní wá di ẹ lálejò ìwọ sá kúrò lé ìwọ wá sọ̀rọ̀ lórí fóònù ṣé mo lè play voice mail yẹ mo lè play voice mail yẹ it's almost true can you imagine nílùú tó ti fẹ́ di president you are saying they are not the one that ordered Lekki but you saw what happened in Lekki why don't you come live why don't you go out and say one or two things tó bá yìí lọ Lẹ́kì yẹn tó bá jẹ́ wọ́n jágbà gidi Tinubu tó bá jẹ́ wọ́n jágbà dáadáa tó bá yìí lọ Lẹ́kì yẹn gbẹ̀yìn ọmọ mi mo ti dé ó dá ọyẹ ẹ̀ṣẹ̀ mi bó bá ṣe wù yín àníkẹ́yẹ jáwọn mo ti gbọ́ máa bá yín dá sí i a máa tún ṣe gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ náà láti gbọ́ a máa tún tò ṣótọ́ ẹ̀ ń yìnbọn pa ọmọ ọlọ́mọ ẹ̀ ń ṣe fáyà bó ṣe fáyà ọmọ ọlọ́mọ ẹ̀ máa fáyà yìí ẹ̀ wọ́n fáyà ẹ̀rùn ìdírun ẹ̀ ṣé bó náwọn ọmọ tiẹ̀ ṣebí tó bá ti lọ wàá ṣàkó wọn lọ sọ́run ìjọkọ̀jọkọ̀ ṣebí o máa díjú ìtò òní làmọ́ ṣebí ìjọkọ̀jọkọ̀ o máa paná jẹnẹrétọ̀ yìí tó ń mí lára ẹ̀ yìí tí ò ní mímọ́ tó bá ti ń lọ báyìí kó yá káwọn ọmọ ẹ̀dá ní lọ ni o kó o káwọn ọmọ ẹ̀dá ní lọ ọ̀run ni nǹkan tó lè favour ẹ nìyẹn France tó wáyìí èèwọ̀ ni ṣé wọ́n ló ní kó lọ gbẹ́bọ sí French embassy ṣé wọ́n ló ní kó gbẹ́bọ lọ sí French embassy ìwọ ló gbẹ́bọ lọ French embassy ẹbọ ẹ ò lè fi kó lè gbà kò ní yẹ̀wò àtàwọn tó gbẹ́bọ lọ sí French embassy ọlọ́run gba ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹja ní o wí tẹ̀ṣẹ̀ lánàá yẹn ní ṣe bẹ́ẹ̀ mọ̀ UN come and help us French come and help us we need help Nigeria need help mo ti sunkúnsúnkú ti sún mi ò ní sunkún mọ́ ní ìsìn àná ìfọ̀ àná ìdí ẹjẹ́ àjọ fèsì ara wa ẹjẹ́ kájọ fèsì ara wa ìkà níyí ẹ̀ka títí ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ní taba bíìsì mo dé kò ní last year ẹ̀ta bíìsì ẹ̀ ń gbowó káwọn èèyàn tó lọ gbatẹ́gùn ọlọ́run kó tó lọ sí etí odò etí omi tẹ́ ẹ̀ mọ́ bó ṣe débẹ̀ ọlọ́run ló dókun ẹni kọ́ máa sanwó tíkẹ́ẹ̀tì torí ọlọ́run bí Tinubu kí ló fẹ́ fowó ṣe kí ló fẹ́ jọ fowó ṣe o kò jọ yẹ irú mọ́ lè ṣù ó jọ yẹ ẹni tó gbé kéèyàn gbé ṣù mí kójú ngọ́ngọ́ lè ṣù kò yẹ kó dájú bíi títọ̀ dájú ọba abiyamọ ni ẹ and there will never be peace for you Nigeria has opened your nyash and we will never close it until you stop breathing yìí ta bẹ̀rẹ̀ yìí yìí ta kò sí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni no peace for the wicked you can't stay here in France toll gate yẹn kó má wáyé mọ́ kó ọrùn pátápátá even the toll gates were the reason there used to be go slow along Ajah to Lagos àwọn èèyàn dẹ̀ lọ transact business àbí kó má lọ lè wọn mọ́ ni after the day's work òun mú toll gate òun gbowó ọ̀nà lọ́wọ́ wọn ṣé ló toll gate jẹ́ interstate ni ó jẹ́ one country to another nítorí òun gbowó lọ́wọ́ wọn tí ò bá ń ṣe olè ọ̀kanjọ́ ọ̀fọ́n tó ti bá yí ẹ jẹ́ ó máa ọmọ ọlọ́mọ kàkà kọ́ lọ kàwé ó sọ wọ́n di hoodlums ṣótọ́nìsì bá àbẹ̀jẹ̀ MC Olúọmọ ṣó ti fẹ́ torí ẹ kú ọmọ ọlọ́mọ ti sá lọ ó gbọ́jú ẹ lọ bó ṣe jẹ́ illiterate yẹn Tinubu ó gbọ́jú ẹ lọ àwọn ọmọ tá yẹn dà wọn ò ready láti fẹ̀mí wọn lélẹ̀ fún ẹ ó rò pé they are stupid you think they are idiot ó ní màmá lò fún ẹ nísìn you don't merit anybody's business ó ní ó lè tó bá mi ọ̀ṣẹ́ wà my father works at the Ministry of Works and Housing at the race course at Tinubu beside the tribunal the court the Supreme Court in Lagos Island títí tó fi wọlé ọlọ́run sùn. My brother was a pensioner. He never received a dime as pension. My brother never collected money. Eti sunwa títí àwa tá wà ní diaspora. Eti sunwa kò gírí. Àwa la wá sọ̀rọ̀. Àwa la wá boost àwọn èèyàn wa. Because why? We're seeing everything.
we knew that you people knew what you're doing. A mọ̀ pé ìkàlẹ̀ ṣe fáwọn èèyàn wa. Àwa la wá boost àwọn èèyàn wa nísìn. Àwa náà wà ní dúró kọjá ìjà yẹn jà. Èmi ń bọ̀ nílé láìpẹ́. Tí mo bá rọ́nà mò ń bọ̀ nílé. I will come and lay my voice. Because emoye tí Western Union gbà láti all over the world in abroad. Owó ò lè jáde láti Nigeria lọ anywhere but láti outside ó ń wọ Nigeria. Emoye other people tó ti ṣí ni lẹ́yìn apart from Western Union. AC wà ń bẹ̀, World Remit wà ń bẹ̀ and so on and so forth. Tó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn tó wà everywhere in abroad. Ara ni wá, we can't stand it anymore. We can't take it anymore. Ẹ̀yin youth, ẹ má wọlé o. Ẹ má wọlé. No retreat, no surrender. Ṣẹ́rí ìta bẹ̀rẹ̀ yìí lórúkọ Jésù a máa rí òpin ẹ̀. Ẹni máa kú lóòótọ́ á kú ṣùgbọ́n ẹni tó máa kú á kú. Wọ́n wá gbádùn, wọ́n wá jẹ ọbẹ̀ ẹ̀gúsí tí wọ́n fi oró tó fi ìpọ́njú omi ẹ̀jẹ̀ omi ojú tó fi ṣẹ́ wọ́n á farabalẹ̀ jẹ̀gúsí ẹ̀. Ẹ̀ta títí ẹ̀ ń ta orí ọ̀fẹ́ Ọlọ́run. Babbage sórí ọ̀fẹ́ Ọlọ́run kí lẹ ń kó àwọn irin ẹ kó irin jọ sí Babbage ẹ fi barricade Babbage ó wá di pé àti wọ inú ibi tí àwọn èèyàn kò tẹ̀ lè jókòó sí àwọn èèyàn lè ta drinks náà wọ́n lè ta gala wọ́n lè ta meat wọ́n lè ta rice wọ́n lè ta anything beverages àbóúnjẹ they can sell that and take money but not the access. Tinubu, you are a wicked man. You are a wicked man and no peace for the wicked. Ẹ jọ̀ọ́ bá mi share video mi ẹni tó bá mọ̀ ẹ bá mi jù sí. That he has many hatred in France. I want you to pay me and they mean you. Àjọ máa lu àwọn wèrè tó gbà ẹ́ lálejò ni mi ò tí mọ̀ wọ́n. I'm finding them. Àjọ máa lu yẹn ne. Your asile will never be granted in France. If you are married to any French citizen or you have them as friends, please inform them. They should not accept Tinubu. He was an asylum seeker in Canada. Let him go elsewhere. Àwọn Nigerians know them dúró díẹ̀. An error is what he did by coming to France. Oh, ní ṣe oríire kò ní yẹ. Kò ní yẹ. No wonder your parents abandoned you. Ọmọ àlè játijàti. God.